mo ránú gbà ire wọlé wá mo gba lẹ́tà kan àjíǹde ayọ̀ mo rókè mo délé àdúrà mi gbà ó ti dùn mo faramọ́ àjíǹde ayọ̀. What you gonna do? I'm gonna do. I'm gonna do. I'm gonna call it over, okay. Life is beautiful, it's okay. Jesus, no korede. Ayọ̀mídé, no more trouble, no more sorrow. I no go beg, I no go borrow. Jesus, no korede, korede, korede. Jesus, no korede, korede, akorede ni Jesu mi. Jesu, no korede. Kalo kayode, tankolade, tankolede. Jesu, no korede. Ire ayọ̀ sanu nje tèmi. Jesu, no korede. Moríire gbà, mo kórè délé, no be dem say rárá, na reality. Oh, testify, I glorify you, Baba. Mo wá jíjó ọpẹ́ again, bí aláṣejù. Mo ráyọ̀rùn gbà, mo kórè délé. No be dem say rárá, na reality. Mo testify, I glorify you, Baba. Mo wá jíjó ọpẹ́ again, bí aláṣejù. Once again, I'm gonna do, I'm gonna do, I'm gonna call it over, okay. Life is beautiful, it's okay. Jesu ló korede. Ayọ̀mídé, no more trouble, no more sorrow. I no go beg, I no go borrow. Jesu ló korede, korede, korede. Jesu ló korede, korede, akorede ni Jesu mi o. Jesu ló korede. Ire ayọ̀ sálọ ń jẹ tèmi o. Jesu ló korede. Kalo kayode, tankolade, tankolede. Jesu ló korede. Korede, korede. Jesu ló korede. Mo dúpẹ́ bàbá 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 gbà. Gbàǹkọ́ bí ẹ ṣe. Mo dúpẹ́ bàbá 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 gbà. Gbàǹkọ́ bí ẹ ṣe. Ẹ̀sìn mi abundantly ni mo fi ń gbàǹkọ́ bí. Sit down, take it together, run it over. Oh, ìbùkún tó gara. Oh, ìbùkún tó gara. Korede, korede. Jesu ló korede. Korede, akorede ni Fada mi o. Jesu ló korede. Didi modi, give me victory, tell my story. Korede, korede. Jesu ló korede. Àjànàkú tí ṣe kí everybody everywhere. Jesu ló korede. Korede, korede. Jesu ló korede. No be me dey fight, na me dey win grace and mercy. Jesu ló korede. Korede, korede. Jesu ló korede. Ire ayọ̀ sálọ ń jẹ tèmi. Jesu ló korede. Kalo kayode, tankolade, tankolede. Jesu ló korede. Ire ayọ̀ sálọ ń jẹ tèmi. Jesu ló korede. Mo dúpẹ́ bàbá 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 gbà. Gbàǹkọ́ bí ẹ ṣe.
méjì ẹ wí pé bàbá mi ẹ ṣé. Bàbá mi ẹ ṣé. ẹ ṣé tẹ́ jókòó lẹ́gbẹ̀ẹ́ mi. Bàbá mi ẹ ṣé. ṣe bàbá. Bàbá mi ẹ ṣé. àtẹ́wọ́ yẹn dà. A round of applause. We bless the name of the Lord today. A gbé orúkọ Olúwa ga lónìí. orí ọ̀rọ̀ wa fún ọdún yìí. A theme for this year. òun náà ni a pè ní àṣẹ ilẹ̀kùn ṣíṣí. Commanded open door. àṣẹ tó ń ṣílẹ̀kùn. That is the authority that opens the door. àṣẹ Ọlọ́run tó ń ṣílẹ̀kùn. That is the authority of God that opens the door. Ọlọ́run sọ fún wa nínú ìwé ìfihàn orí kẹta. The word of God tells us in ìwé ìfihàn orí kẹta. Revelation 3, ẹsẹ̀ ìkeje. verse 7. ohun tó sọ fún wa ni pé What it says Olúwa is, ni ẹni tó ń ṣílẹ̀kùn. God is one that opens the door. ó ní kọ̀wé sí áńgẹ́lì ìjọ Philadelphia. Right unto the angel of the church of Philadelphia. kọ̀wé sí áńgẹ́lì ìjọ Philadelphia. Right to the angel of the church nǹkan of wọ̀nyí ni Philadelphia. ẹni tó jẹ́ mímọ́. These things said he that is holy, ẹni tó mọ́. the holy one, òun ló mọ́ jùlọ. the most holy. kò sí ẹni tó tún mọ́ tó. There's no one as holy ó ń as he gbé is. níbi mímọ́. He lives in the holy ó wà place. nínú ìmọ́lẹ̀ tá ò lè súnmọ́. He is in a light that is indescribable. ohun èrí àti àbàwọ́n kò lè farahàn níwájú Filthy rẹ̀. sin and blemishes cannot àbájọ appear tí before him. onísáàmù fi pé ẹ wá ẹ jẹ́ ká sin Olúwa nínú ẹwà ìwà No mímọ́. wonder the psalmist said, "Come, let us worship ẹ God gbọ́ in mi the ó beauty of pè holiness." fún ẹni tó mọ́ It calls jùlọ for the holiest láti sọni di mímọ́. to make us holy. ẹni tó lè sọni di mímọ́. He that can make us holy, ó ló ń fọhùn sínú ìṣẹ̀dá rẹ̀. he is the one that is talking into your creation. láàárọ̀ yìí This morning, ẹni tó jẹ́ òtítọ́. he that is the truth, ẹni tó dájú. he that is sure, Bíbélì sọ wípé the Bible says, he that is true. ẹni tó jẹ́ òtítọ́, ó dára rẹ̀ lójú. he is so confident about himself. ọ̀pọ̀lọpọ̀ gba èèyàn kì í dára ẹ̀ lójú. Many a time you're not sure of Ìgbà míì yourself. èèyàn á máa fọ́n ká yóò fọ́n ká bí iná wẹ́dà. Many a time you scattered. tí ó lójú méjì. You have two edges. èèyàn lójú méjì. You have two edges. We call them split personality. Níta pè ní ẹnìkan náà tó pín tó sí bá méjì. dàárọ̀ In the ara rẹ̀ morning, lè wálẹ̀ tó bá he may dọ̀sán come ojú rẹ̀ ó tún down. le. In the tó bá afternoon, dalẹ̀ mood swing. yóò tún ti di nǹkan He mi. has mood swing. splitted personality. Ó jẹ́ ni tí ó ó lè ti yí fọ́n ká padà. ó fọ́n ká nínú. So scattered in ìṣẹ̀dá àtàbùdá inside. rẹ̀ yàtọ̀. His own nature is so ẹni different. tí a ń sọ nípa rẹ̀ láàárọ̀ ẹni But the tó one dájú ni. That we're talking about ó this dá ara morning, rẹ̀ lójú. he is so sure ó of himself. pé ó tọ́ nínú Oh, ara he rẹ̀. is perfect. ó mọ ara rẹ̀. ó mọ tó jẹ́ nínú ara rẹ̀. He knew his ẹni affordances. tí a kò dá tó dájú láti He ayérayé. that was never created. òun náà that ni was Ọlọ́run certain. wa. That is our bẹ́ẹ̀ni God. wá sọ yìí pé And the Bible says, yàtọ̀ fún eléyìí ó apart ní from ẹnìkan tó ní kọ́kọ́rọ́ lé Dáfídì He is the lọ́wọ́. only one that has the key to the kọ́kọ́rọ́ house lé of David. Dáfídì ó ní kọ́kọ́rọ́ agbára. That is the key of power. ẹ farabalẹ̀ gbọ́ mi kọ́kọ́rọ́ àṣẹ. It is the key kọ́kọ́rọ́ of power, ìjọba ni. of kingdom, kọ́kọ́rọ́ ọrọ̀. of riches, kọ́kọ́rọ́ ọlá. of wealth, kọ́kọ́rọ́ ìtẹ̀dó. of settlement, kọ́kọ́rọ́ ìṣẹ́gun ni. of victory, kọ́kọ́rọ́ tí mú kí orí èèyàn ó dáyọ láàrin àwọn ẹgbẹ́ àtọ̀gbà. which makes one excel àwọn among tí ò peers. rí wọn á bẹ̀rẹ̀ sí ní rí. Those who have never seen him will àwọn see tí ò him. dàmú á bẹ̀rẹ̀ sí ní Those dàmú. who have never recognized him àwọn will tó ti recognize him. gbàgbé èyí padà bọ̀ rẹ̀ wọ́n á rí Those pé who lè have tó ti yàtọ̀. forgotten him will see him when kọ́kọ́rọ́ ayérayé the key of eternity. tó wà lọ́wọ́ Ọlọ́run tí ẹnikẹ́ni ò lè gbà lọ́wọ́ God rẹ̀. that no one can take ó from wà him. lórí ìtẹ́ tí ẹnikẹ́ni ò lè He gba is ipò on the rẹ̀. throne that ẹni nobody tó can ní succeed. kọ́kọ́rọ́ ilé He Dáfídì. that has the key ìyẹn of ni house of àṣẹ David. tó sọ Dáfídì di tó That dà. is the authority kọ́rọ̀ that makes David what àṣírí he is. agbára Dáfídì. It is the key of the secret of tí David fa àbígbẹ̀yìn jáde láàrin ọmọ bàbá méje. that makes the last, that brings out the last. tí ó sì fi born son, àbígbẹ̀yìn keje léńjeléje tí ó sì fi ṣe olórí gbogbo ẹbí. the last born to be the governor of kọ́kọ́rọ́ the family. Key, kọ́kọ́rọ́ key. tí mú ọmọ àlè tí ìyá rẹ̀ ò The lórúkọ. bastard whose mother has no tí name, àwọn ẹ̀gbọ́n ti fojú wò pé léyìí ọmọ àgbèrè ni. whose brother have written tó off. wá fàyọ láàrin àwọn bàbá rẹ̀ Lord, méjèèje bring him tí up. wòlíì wí pé ó wà kú ọmọ kan nínú ilé yìí. Is there any other person wọ́n in ní this òkú house? kékeré kan Oh, ó there's wà one. nínú oko He is pẹ̀lú in àwọn the àgùntàn. farm with wòlíì sheep. pàṣẹ lójú And bàbá the prophet lójú decreed, àwọn ìyàwó inú ilé even àti among àwọn ẹ̀gbọ́n wives and gbogbo brothers, yín pátápátá all of you, attention
stand up. ẹnikẹ́ni ò gbọ́dọ̀ jókòó tí ó No fi one dé should sit down kọ́kọ́rọ́ until he comes. Key tí múrírí jáde nínú àìní. that brings from nothingness. kọ́kọ́rọ́ tí sọ ẹni tí ayé ti gbàgbé tí wọ́n ti tì sí ẹnu ìkòkò The key- àti àmọ̀tẹ́kùn tí sọ di ọba The key that makes that one that has been rejected láàrin àwọn and ẹgbẹ́ makes àti ọgbà great kọ́kọ́rọ́ among peers. tó lè mú dáfídì dúró níwájú òmíràn The key gòláyàtì that wípé can ìwọ ń make ga them orúkọ stand. olúwa ọlọ́run israẹli You describe kọ́kọ́rọ́ key tí sọ̀yàn di celebrity láàrin ìṣẹ́jú mẹ́rìnlélógún that makes one ìlúmọ̀míkà within 50 ẹni minutes. tó dájú yẹn ó fọwọ́ sọ̀yà. Now beat his chest. I hold the key to the house of David. Mo ní kọ́kọ́rọ́ ìdílé Dáfídì lọ́wọ́. Ó ní òun ní ẹni tó ń ṣí tí ẹnikẹ́ni ò lè tì. He is the one that opens and nobody can Ó bá close. ṣílẹ̀kùn. When he Ó ń opens the door, ṣílẹ̀kùn that he opens the níwájú ẹ. Ó ní before kò you. sí ẹni tó lè tì no í. one can Gbọ́ shut ohun it. yìí Hear ẹni this tó word. rí àmì If you are ṣe able to say láti wákàtí ohun from yìí this moment on, ilẹ̀kùn ìṣerere door of sí ibi success, gíga tí ọ̀rọ̀ ayé rẹ̀ kàn báyìí. higher Ó yá kó máa places, the word ṣí. is- Now be opened. Àjíǹde àti ìyè ó ṣílẹ̀kùn yẹn níwájú ẹ. Resurrection opens In the door the for you. name of Ní Jesus. orúkọ Jésù. Last Sunday we look at that passage Ní ọ̀sẹ̀ tó kọjá, when a wo Jesus said, ẹsẹ̀ ọ̀rọ̀ yìí. I am the door. Nígbà tí Jésù wípé èmi ní I am ilẹ̀kùn. the door. Èmi ní ilẹ̀kùn. I am the immigration officer. Èmi ni mò ń bójú tó I ìwọlé determine wọ̀de. you're coming in and you're going out. Èmi ni mo lè sọ At my gbèdéke ìwọlé authority, jáde at my yín. command, at my word. Nígbà àṣẹ mi You nígbà can ọ̀rọ̀ only mi. go in and come out O lè by wọlé me. kó jáde nígbà God mi. is saying here, Ọlọ́run wí when ní. I open, Nígbà tí mo bá ṣí, nobody can shut. kò sí ẹni tó lè There tì. is someone in the house. Ẹnìkan wà nù ilé láàárọ̀ I yìí. believe in the miracles of 7 days. Mo gbàgbọ́ nínú iṣẹ́ ìyanu ọjọ́ méje. In the next 7 days, Ní ọjọ́ méje a síbi door ara of yìí. blessing Ilẹ̀kùn shall be opened for you ayọ̀ to the yóò next ṣí fún ọ. level Sí of your ìpele fulfillment. kan. In the name Ní of orúkọ Jesus, Jésù. no one shall be able to close it. Kò sí ẹni tí ó lè tì No í. one can shut that door. Kò sí ẹni tó lè Gbọ́ tilẹ̀kùn òun yẹn náà. nínú etí I heard the mi. voice in my ears. Wípé bí a ti ń ṣílẹ̀kùn yẹn As sílẹ̀, the door has been opened, ẹnìkan ti dìde. someone has Olóhùn risen. ò ní gbà. Said he will not Pé take it. ilẹ̀kùn ayọ̀ kan ṣí fún ọ That lọ́sẹ̀ door of yìí. joy is opening Ẹni unto tó bá you. rí àmì mẹ́ta Whoever is ṣe, able to say ẹgbọ́ to ohùn yìí. hear this Gbogbo voice. ẹ̀dá ènìyàn tó takú. Every creature Pílẹ̀kùn that ayọ̀ is ta ṣí níwájú rẹ̀. the door of joy Òun ò ní open jẹ́ for kó you. owó ọbẹ̀ lọ And ṣe Lord, rere. allow you to Ẹ̀mí enter. àwọn wòlíì. Spirit of the Ọlọ́run prophet. ìpè mi àti God of the májẹ̀mú. calling Ó and yá lọ covenant. tì wọ́n mọ́lẹ̀. God, lock them up. He said that when I shut the door, Ó wí pé ńgbà tí mo bá tilẹ̀kùn no náà, one can open. kò sí ẹni ó lè ṣí. We are just beginning on this scriptural A meditation. ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀rẹ̀ lórí There ọ̀rọ̀ Ọlọ́run is yìí so ni. much, there is so much to glean from the word of God. Nǹkan tó wà níbẹ̀ There kún is so fọ́fọ́ much to àlẹ́mọ̀. learn. Nǹkan The tó revelation ẹ̀kọ́ wà. for the year 2017 is loaded. Ìṣípayá It is ọdún ni ó not, kún it is fọ́fọ́. not, it is not half measure. Kìí ṣe aláàbọ̀. It is full measure. Ó kún dẹ́dẹ́ ni. Tell your neighbor full measure. Sọ ẹ̀fẹ́ni tó jókòó sí Speak pé ó up, tell kún your neighbor dẹ́dẹ́. full measure. Ẹ sọ pé Say it ó out, kún full dẹ́dẹ́. measure. Ó kún dẹ́dẹ́. So when I shut the door Nígbà tí mo bá tilẹ̀kùn náà. this year, Lọ́dún yìí, tó bá jẹ mọ́ ọ, if it pertains to tó you, bá jẹ mọ́ if ọ, it pertains to kì í ṣe you, gbogbo àdúrà orí pẹpẹ ló jẹ mọ́ yẹn. not all the prayers from the altar that pertains Báwo to mi everybody. sùn tó ní Pastor Alabi Olúwa ní kí n sọ fún ọ pé wàá bímọ lọ́dún Now, yìí. if somebody looks at me and says, Pastor Alabi, you are going to have a child this year. Ohun yẹn pẹpẹ irọ́ ni. It is the altar of falsehood. Àdúrà yẹn ò lè gbà. That prayer cannot be answered Torí kò jẹ mọ́ mi. because it doesn't pertain to Ètò me. bá jẹ mọ́ ọ ni wàá dì mú. That which pertains to you. Are you what in you the hold on. house? Ẹ wà nù ilé báyìí. Hey, Reverend Dr. Alabi wàá lọ Amẹ́ríkà lọ́dún Reverend yìí. Dr. Alabi, you go to America this O year. nílò láti gbàdúrà yẹn. Don't need to pray that Ogun prayer. yẹn ti ṣẹ́ ti pẹ́. That has been Eléyìí tó bá conquered. kàn wọ́n ni kò dì The mú. next one. Are that you in the pertains to you. house? Just gbọ́ mi báyìí. Are you in the Ẹ house? wà nù ilé báyìí. Lọ́dún yìí ilẹ̀kùn kú ó tì mọ́ ayé rẹ̀. Door of death will close upon your Ẹni life. tó bá jẹ mọ́ ni kò ṣe If it àdúrà. pertains to you, say Ó ní amen. kò ṣe àmì ẹ̀. Amen. Ilẹ̀kùn ìbànújẹ́ ó tì nínú Door ayé rẹ̀. of evil has shut upon Ee, Ilẹ̀kùn ìdààmú tì nínú ayé you. rẹ̀. A problem has shut Gbogbo upon you. ilẹ̀kùn ìjákulẹ̀. All the doors Ẹkún of ẹkún òṣè òun disappointment, ìpayín of kéke peace and òun nation, ìdààmú of peace, ìpọ́njú àti all ìnira troubles, tó all bá rí disease. àmì àdúrà You ṣe are able to ó say, yá "Oh, ilẹ̀kùn àìsàn tì mọ́ ayé rẹ̀.
of Hades is closed upon your life. Gbogbo ilẹ̀kùn tí kò mú ayọ̀ wá. All the doors Yàrá tó wọ̀. that room you Tí entered, ìbànújẹ́ fi wọnú ayé rẹ̀. Time came into Láti your life. wákàtí ohun From yìí. this moment. Àjíǹde àti ó tilẹ̀kùn mọ́ bànújẹ́. Lord, In the name of the resurrected Jesus. Amen. He said, and when I shut the door, gbẹ̀ngbẹ̀ngbà tilẹ̀kùn. no one can open Kò it. sí ẹni ó lè Therefore, ṣí. I declare into your Nítorí life, náà mo kéde sí ayé yìí. every door Gbogbo ilẹ̀kùn of problems that you have refused, tí máa ń mú ìyọnu wá tó. every door Gbogbo ilẹ̀kùn. of all the problems that you have rejected, Gbogbo àwọn ìṣòro tó o ti kọ̀. that has been shut. Tí a ti tì. Today I declare, Lónìí mo kéde. tó bá jẹ mọ́, Pertains to kò you. sí agbára ayé kan tí ó tún sílẹ̀kùn ìbànújẹ́ fún ọmọ. Darken open it again. Can I hear the sounding amen? Ẹ jẹ́ ń gbá mi yín. In Jesus' name. Orúkọ Jésù. Ẹni tó sọ bẹ́ẹ̀ nìyẹn. Ó That ní is he that èmi said, ní. I Mo am. mọ̀ ọ́. I know you. N tó mú adé bí ìwàásù ọjọ́ òní nìyẹn ó kù ṣẹ́jú méje. That is what led to the sermon of today. 7 more minutes. Ẹ lọ́ mọ kàyókù ńlẹ̀. You read the rest at home. Orúkọ Olúwa. The name of the Lord. Ìwé òwe orí kejìdínlógún ẹsẹ̀ ìkẹwàá. Proverbs 18:10. Ó ní orúkọ Olúwa. The name of the Lord Ilé èso agbára is ní. a strong tower. Olódodo sáwọ inú The rẹ̀. righteous runs into it Olóyè. and is saved. Orúkọ yìí. This name, Orúkọ Olúwa ní. the name of the Lord. It is the name that is above every other name. Ó jẹ́ orúkọ tó borí In gbogbo orúkọ heaven, lọ́run, On earth láyé, and under the earth. àti nẹ́bẹ̀ ẹlẹ̀. No name is ever comparable to that name. Kò sí orúkọ tá a lè fi ṣe àfijọ orúkọ yẹn. You will not see any human being Ẹ lérè èèyàn that kankan will give birth to a child and call the name of that child God. tí ó sì bímọ tí ó sọ I lọ́lọ́run. am sure that ọmọ yẹn ò lè yè. That child cannot survive. Torí ẹnìkan kò kí ń bá jórúkọ. Nobody shares his name. Ẹni tó pọ̀ nínú ògo àti ọlá àti ọ̀rọ̀ fún ara rẹ̀ ni. Awesome in glory. Ẹni pé tá a bá fẹ́ sọ ọmọ wa ní orúkọ Olúwa, á fi kọ́ nǹkan lọ́rùn. Olúwa dára, Olúwa ti ṣe, Olúwa dùn sìn, Olúwa ṣeun, á fi kọ́ nǹkan lọ́rùn. We tag it to something. Orúkọ tó borí gbogbo orúkọ The ni. name above all names. Orúkọ tí ẹnikẹ́ni ò lè The bàjẹ́. name that Gbogbo àwọn wòlíì tí wọ́n ti rí àṣírí orúkọ yẹn. all the prophets that Ó are ní wọ́n ní ẹ̀rí. they have Torí testimony. pé ìwọ náà rí àṣírí orúkọ yẹn Because of lónìí. the secret Kó of tó it. di ọjọ́ méje Before gbọ́ 7 wàá ní ẹ̀rí. You have a testimony. Wàá ní ẹ̀rí You ńlá. have a testimony. Wàá ní ẹ̀rí ìyanu. A testimony. In the name of Jesus. Orúkọ Jésù. Dáfídì wípé David said, òun ní àpáta mi. He is my rock. Nínú rẹ̀ ni n ó gbẹ́kẹ̀lé. In Him will I trust. Òun ní ààbò mi. He is my refuge. Àti ìwo ìgbàlà mi. The horn of my salvation. Òun ní ibi ìsádi bí agbára. He is my refuge and Òun my ní place ibi of power. ìpamọ́. He is a Òun ní place. olùgbàlà. He is the Ẹni savior tó gbà mí lọ́wọ́ ìjì. that saved me from storm. Gbẹ̀n tó wà lábẹ́ ohun yìí. Everyone under Tá a this bá heaven, rí if ìjì. there's any storm Tí ẹ̀ṣẹ̀ ti gbé dìde. that is sin, Tá a bá rí that's ìjì. raised, if there's any Tí storm, ọ̀tá ti gbé dìde. the enemy has Tí a bá rí raised, ìjì. there's any Tí storm, ìwọ náà fi ọwọ́ ara rẹ gbé You dìde. have raised. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Hear the word of Ẹ̀yin God. ìjì. Jesus. Lórúkọ tó borí gbogbo The name orúkọ. that is above Ní all orúkọ names. Jésù The name of Kristi Jesus Násárẹ́tì. Christ of Ó yẹ Nazareth. máa dákẹ́ Be jẹ́. still. Bible says the name of the Lord Bíbélì wípé orúkọ is Olúwa a strong tower. ilé ìṣọ́ The agbára righteous runs into it olódodo sáwọ bẹ̀ and they are saved. ó sì yè. Oh, I need you to understand the nature of the name of the Mo Lord. fẹ́ kẹ́ ẹ mọ bí orúkọ Nígbà tí Olúwa Ọlọ́run ń ti rí. fi ìdí àwọn ọmọ Ísírẹ́lì múlẹ̀ When nílẹ̀ God was Kánánì, establishing Bíbélì ni ó ṣe Israel, ìlú olódi. the Bible says he built Ó ṣe ìlú a city olódi. of. A pè ní ìlú ààbò It was called a city of refuge lọ́wọ́ agbẹ̀san ẹ̀jẹ̀. from the avenger Yẹ́nì pé of. kò sírú blood. ẹ̀ṣẹ̀ tó burú ọ̀daràn tó burú jù. No matter how terrible the sin is, Ó ní tí ó bá ti rí pé òun ti dáràn. the moment he Kó knows má that you're dúró de agbẹ̀san he ẹ̀jẹ̀. shouldn't Kó wait má for the sáré lọ avenger of ìlú blood. olódi. He should Tó run bá ti into that. sáwọ́ bẹ̀. If he runs into Ó it, ní a ó pamọ́ he shall be títí saved. di ìgbà tí olórí àlùfáà tó ń jẹ yóò fi kú. Until the high priest that is on will die. Tí olórí àlùfáà tó ń jẹ lọ́wọ́lọ́wọ́ bá ti kú. The moment the high Ó priest ní that's going dies, ẹ̀jẹ̀ olórí àlùfáà tó kú yẹn yóò ṣe ètùtù ìràpadà. the blood of that Irú ẹni high bẹ́ẹ̀ priest yóò padà will lọlé. atone for it. Ẹ gbọ́ Yeah. torí pé Jésù ti kú. Because Jesus is Gbogbo dead. ọ̀ràn
tí ayé ń kà sí ọlọ́run all accusations tí ayé against fi you, ní ọ lára that you have been gbogbo troubled with, ẹ̀ṣẹ̀ tí bàbá ti ṣẹ̀ all the sins of ẹ̀ṣẹ̀ fathers, tí ìyá ti ṣẹ̀ that of ẹ̀ṣẹ̀ your tí mother, bàbá ti that ṣẹ̀ of your grandfather, gbogbo ìjì ìgbẹ̀san tí ń jà all ọ́ the tó o storm mọ̀ of kankan vengeance, nípa rẹ̀ tí ayé fi ń yọ ayé rẹ lẹ́nu that you have been ẹ troubled. gbọ́ Yeah. olóhùn ló lóhùn It is the owner. olóhùn ló lóhùn It is the owner that has the ọ̀rọ̀ ló voice. lè gbé ọ̀rọ̀ mi It is the one that can nítorí swallow pé words. Jésù ti kú Because Jesus torí is pé dead. Jésù ti jíǹde Because he rose. torí pé ẹ̀jẹ̀ rẹ̀ ń sọ̀rọ̀ His blood tí speaks. ẹ̀jẹ̀ rẹ̀ ò gbẹ That he gbogbo blood is àgbẹ̀sẹ̀ ẹ̀jẹ̀ lórí All ayé the rẹ̀ vengeance of blood ẹ̀mí upon mímọ́ them. ọ̀yà gbàgbára Oh, lọ́wọ́ Spirit, dispossess them of the power. ta lórí àmì àdúrà Who yẹn is ṣe saying amen? ta lórí àmì àdúrà Who yẹn ṣe is saying amen to that? gbogbo ẹ̀san Oh, tó ń ké vengeance lórí rẹ̀ that is tó mọ nǹkan kan upon nípa rẹ̀ that you never know anything nítorí about. agbára jíǹde Jésù The power of láti òní resurrection lọ from today, ayérayé o eternity. ó yá pa ẹ̀ṣẹ̀ náà rẹ̀ blood to ó yá pa ègún náà rẹ̀ blood the ó yá curse, pa èpè náà rẹ̀ blood the in the negative name of Jesus ní orúkọ the Jésù, name of the Lord orúkọ Olúwa, is a strong tower ó jẹ́ people have àwọn shared èèyàn. testimonies Wọ́n bẹ̀rẹ̀ sí ní pín ẹ̀rí. people have shared Àwọn testimonies èèyàn ti pín ẹ̀rí of spiritual attacks in their dreams pé àwọn èèyàn kọlù wọ́n nígbà tẹ̀mí nínú and the only thing they àlá. can remember is the name Jesus. Nǹkan kan náà tí wọ́n lè rántí ní orúkọ Jésù. People have been engaged in a near-death experiences. Àwọn èèyàn ti wà nípò pé wọ́n ti fẹ́ kú That tán the rí. only thing they remember was the name Jesus. Nǹkan kan tí wọ́n rántí ní kòríta Some ní people orúkọ have been Jésù. on the verge and valley of accidents. Àwọn kan tiẹ̀ ti And wà the ní only thing ipò they tí remember wọ́n is the ní name ìjàmbá. Jesus. Orúkọ kan náà tí People wọ́n rántí have ní find Jésù. themselves in most difficult Àwọn situations. èèyàn ti bára wọn níbi tó burú jáì And the rí. only thing that was left with them was the name of the Lord. Nǹkan kan náà The tó kù Bible ló kù ní says orúkọ it Jésù. is a strong tower. Bẹ́ẹ̀ni wípé ilé ìṣọ́ agbára ni. It is only the righteous. Àwọn olódodo When they nìkan run into that name, nígbà tí wọ́n bá it sáwọ́ becomes their lórúkọ yẹn. shield and their coverage. Ó sì di ààbò If you are fún wọn. righteous in the house, can I Ó hear bá jẹ́ yes? olódodo nínú ilé You yẹn must gbẹ. come to terms with Jesus. O The gbọ́dọ̀ condition wá to láti enter mọ into the Jésù. name of the Lord. Nǹkan náà tó fi The only wọnú way Jésù. to appropriate the name of the Lord. Ọ̀nà kan náà The tó fi only way lórúkọ to call on Jésù. the name with confidence. Ọ̀nà kan náà The tó fi only gbé way wọn. Ọ̀nà kan náà to identify láti with that name and become part and parcel of your being kó sì di ara àti ẹ̀jẹ̀ rẹ. is that you receive Jesus Christ as your Lord and personal Savior. Ó ní pé kó o gba Jésù Kristi bí Olúwa That àti you hold olùgbàlà that rẹ. name as very sacred. Pé orúkọ No bí wonder orúkọ tó the Bible says the Lord told Moses, Bẹ́ẹ̀ni wípé- thou shalt not call my name in vain. má ṣe pe orúkọ mi lásán. Because it is the name Torí pé orúkọ ni that cast out fear ní máa mú ẹ̀rù and banish jáde. away every form of darkness and destruction in the life of a believer that truly believes in the efficacy and the authority and authenticity of that name. Bẹ́ẹ̀ sì ni ó rí ní ìgbésí ayé ọmọlẹ́yìn Kristi tòótọ́ bí agbára yìí máa wúlò fún wọn. How strong is the name of the Lord Jesus Agbára Christ? yìí mọ̀ tóbi How jọjọ. strong is the name of the Lord Jesus in your mouth? Agbára Jésù bóun ló ti tó láyé rẹ̀. How much power comes with that name when you mention it from the inside of you? Irú agbára wo ni máa jáde bọ́ ọba sọ orúkọ yìí láti name ọkọ of the rẹ̀? Lord. Orúkọ Olúwa It's a strong tower. ilé ìṣọ́ agbára. Abraham came face to face with the reality of that name. Abrahamu ní He ìfojúkojú. called him Jehovah orúkọ yẹn, Jireh, Jehovah the Lord my provider. Olúwa olùpèsè. Hagar came face to face with the reality of that name. Ágáì náà dé ìkóríta tó ní láti lo orúkọ yìí. When she was on the verge of death with her only son Nígbà tó Ishmael. wà ní bèbè ikú pẹ̀lú ọmọ And the rẹ̀ only kan náà thing that Ismaili. was left with her was calling the name of the Lord. Nǹkan- God save me, God save me, God save my child from dying. Nǹkan kan náà tó kúkú nínú orúkọ Olúwa Olúwa gba ọmọ mi. How pathetic for a mother to be watching her only son helplessly dying for lack of water. Bó ló ti burú tó kí ìyá ọmọ wu ọmọ rẹ̀ kó sì máa kú lọ nítorí pé ò sómi. And the Lord intervened Ọlọ́run bá dá sọ́rọ̀ right rẹ̀ from the foot of that child. láti bí ẹsẹ̀ ọmọ òun The fountain of life issued out. ní ìsun ìyè bá wá.
And she looked up and said, "You are Jehovah El Elyon, ó sì gbé ojú rẹ̀ sókè ó ní ìwọ ni Jehovah El the Elyon, Lord that seeth me." olúwa tí ó rí As mi. many as have been forgotten and abandoned this morning, ọ̀pọ̀lọpọ̀ tá a ti the gbàgbé. Lord will see you olúwa yóò rí ọ. and He will intervene in your yóò situation. sì dá sọ̀rọ̀ Oh, the ayé Lord rẹ̀. is going to see you. àní ọlọ́run He yóò rí will ọ. come right to your rescue. yóò sì wá láti gbà In ọ́. the name of the ní resurrected orúkọ Jesus. Jésù tó jíǹde. Even Jacob, àní Jákọ́bù pẹ̀lú. after he had run away from his twin brother, níbi tó ti sá lọ kúrò lọ́dọ̀ and when he èkejì rẹ̀. came back gloriously, nígbà tó padà togotogo. and he was reestablished in the land of Canaan, a sì tún fìdí ẹ̀ múlẹ̀ the Bible ní says he Kánánì. set up an offering before the Lord. bẹ́ẹ̀ni ni ó wá And gbé ọrẹ wá síwájú Olúwa. when the smoke of the offering rose into the heavens, nígbà tí èéfín ọrẹ he yìí tó looked wọ́pẹ́, up ó unto bá heavens, wòkè sí and he ọ̀run. said, "Indeed, ó sì gbé ní you are tòótọ́. El Rohe Yisrael, ìwọ ni Erohe the Israel. Lord God of Israel." ọlọ́run How do you Olúwa come ti to Ísírẹ́lì. terms with this name that's above every other name? How do you come to terms bó ni ìwọ náà ti with this máa name that's lo above orúkọ every yìí, other name? orúkọ tó ju When gbogbo orúkọ Moses lọ. engaged him, nígbà tí Mósè pẹ̀lú tó ní said to ìfojúkojú your pẹ̀lú orúkọ fathers, yìí. "I have revealed my name as Jehovah. ó wí pé sí àwọn bàbá rẹ ni mo sọ orúkọ mi gẹ́gẹ́ bí Jehovah. I am Adonai, àmọ́ èmi ni Adonai. the sovereign God of the whole universe." ọlọ́run kábíyèsí I fún change gbogbo àgbáláyé. situations. I change situations, times and seasons. mo máa yí ìgbà padà lóòrèkóòrè. But I am unchangeable. àmì mi pàápàá ò lè yí padà. The name of the Lord. orúkọ Olúwa. Go in that strength. ó yá lọ nínú okun Go yẹn. in that spirit. lọ nínú Go in that ẹ̀mí power. yẹn. lọ nínú Go in that agbára yẹn. anointing. lọ nínú. Go in that àní unction. kò lọ nínú Go ìbùkún with yẹn. that backing. lọ nínú. Go in that lọ assurance nínú that the ìgboyà name yẹn. of the Lord pé orúkọ Olúwa. is a strong tower. ó jẹ́ ilé Chose ìṣọ́ to be agbára. righteous. ó yá ìwọ náà yàn láti jẹ́ Chose to be olódodo. righteous. yàn láti jẹ́ Be olódodo. determined to be godly. ìwọ náà pinnu Resolved to láti be jẹ́. Christ-like. pinnu Make láti up your jẹ́. mind to be ó dedicated. yá ṣe ọkàn rẹ láti Determined to wà. be committed. ìwọ náà pinnu Trust láti. in this name that's above Gba every other orúkọ name. yìí gbọ́. When the righteous runs into it, nígbà tí olódodo bá no wọnú rẹ̀. matter the situation and kò circumstances, sí bí gbogbo nǹkan ṣe lè rí. they are safe. a ó gbà wọ́n là. Close your eyes with me ó yá di ojú rẹ pẹ̀lú mi. and give thanks to the Lord. kí o sì fi ògo fún Ọlọ́run àti The name ọpẹ́. of the Lord orúkọ Olúwa is a strong tower. ilé ìṣọ́ agbára. Begin to worship the Lord. ó yá máa sìn ín. Ayé sì ń bẹ ilé ọ̀dàgùtàn, ẹwà ògo rẹ̀ gbé ọ̀gbẹ́ máa wọ̀. Wọlé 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 nísinsìnyí, ẹwà ògo rẹ̀ gbé ọ̀gbẹ́ máa wọ̀. It does not matter what you are going through kò ní ń ṣe tó ń là kọjá and what you have gone through. àbí nǹkan tó tiẹ̀ ti là kọjá All you sẹ́yìn. need to do is to trust in that èyí name. tó o nílò láti ṣe ni láti gba orúkọ yẹn gbọ́. The name that's above every other name. orúkọ tó ju gbogbo orúkọ lọ. The most holy, orúkọ tó mọ́ jùlọ. the most sure. orúkọ tó dájú jùlọ. The name that has the key. orúkọ tó ní kọ́kọ́rọ́. The name that shuts and no one opens. orúkọ tí tìtẹ́nikẹ́ni èlé ṣí. The name that opens èyí tí ń ṣí and no one can shut. tẹ́nikẹ́ni èlé tì. Orúkọ rẹ̀ lẹ́rù mi lọ àgbọ̀. Orúkọ Jésù. Orúkọ rẹ̀ lẹ́rù mi lọ. Orúkọ rẹ̀ lẹ́rù mi. Sing it, kò sí orúkọ mìíràn. Kò sí orúkọ mi. Everybody, ìró dídùn. Ìró dídùn lórí ìṣẹ̀ra. Orúkọ dídùn ní ẹlọ́wọ́ òkè. Everybody. Orin tó dùn jù lọ. Shout that name.
Amen.